Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orí àgbáńlá ayé, a kí yín ní orúkọ Olúwa, sọ wípé lórúkọ Jésù Kristi yóò dára fún yín. Ní orúkọ Jésù Kristi Ọlọ́run alààyè àṣẹ ọ̀rọ̀ wa tó dúpẹ́ fún oore-ọ̀fẹ́ tó fún láti yí ọ̀rẹ́ wò. Láti wá gbóhùn rẹ̀ ní irú ọjọ́ òní, ẹ̀mọ́ gba ọpẹ́ wa. A tún wá ń lọ afẹ́ bá ọ pàdé, Ọlọ́run wá bá wa sọ̀rọ̀ ní ìwọ tìkára rẹ̀. Kí ó fi ọ̀rọ̀ rẹ̀ yé wa ní òpin gbogbo ká lè jẹun tẹ́fà kẹ́jẹ́ ká sì lè pọ̀ jọba ní ìkẹyìn torí tá a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, a kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú nídìí àsìkò yìí kíbíkíbi tí ó lè wùkẹ́ tí máa gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Àkórí ẹ̀kọ́ wa, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí èmi sọ fún wa wípé irú ipò wo ló wà nínú àkókò bí èyí. Irú ipò wo ló wà ní irú àkókò bí èyí. Jásáré wo ìwé episteli Kini ti Jòhánù orí ìkejì ẹsẹ̀ ìkejìlá àti ìkẹtàlá. Ìwé episteli Kini ti Jòhánù orí ìkejì ẹsẹ̀ ìkejìlá àti ìkẹtàlá tó sọ pé èmi ń kọ̀wé sí yín ẹ̀yin ọmọ mi nítorí tí a dárí ẹ̀ṣẹ̀ yín jì nítorí orúkọ rẹ̀. Ǹjẹ́ ìwọ lè sọ bí Olúwa ṣe rán mi sí ọ ní ìrọ̀lẹ́ yìí àbí ní ọ̀sán yìí àbí ní òwúrọ̀ yìí níbi tó wà wípé bí Olúwa ṣe rán mi sí ọ wípé a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ǹjẹ́ ìwọ lè sọ pé a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ bí? Ǹjẹ́ ìwọ lè sọ wípé níwájú Olúwa a ti gbà ọ́? Tí wọ́n jáwọ́ ẹsẹ̀ kẹtàlá, ó ní èmi ń kọ̀wé sí yín ẹ̀yin bàbá nítorí tí ẹ̀yin ti mọ ẹni tí ó wà lé àtètèkọ́ṣe. Ǹjẹ́ ìwọ olùgbọ́ mi náà ti mọ ẹni tí ó wà látètèkọ́ṣe? Èmi ń kọ̀wé sí yín ẹ̀yin ọ̀dọ́mọkùnrin nítorí tí ẹ̀yin ti ṣẹ́gun ẹni búburú ni. Èṣù lẹni búburú ni, ǹjẹ́ ìwọ ti ṣẹ́gun ẹ̀? Èmi ń kọ̀wé sí yín ẹ̀yin ọmọ mi nítorí tí ẹ̀yin ti mọ bàbá. Ǹjẹ́ ìwọ lè sọ wípé o ti mọ bàbá? Ta ni bàbá? Ọlọ́run alààyè, Ọlọ́run olùràpadà, ẹni mímọ́ Ísírẹ́lì, Ọlọ́run tó ti wà ní àtètèkọ́ṣe, òun náà ni bàbá. Nípa tàwa láti lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nípasẹ̀ ọmọ rẹ̀ tí í ṣe Jésù Kristi. Ǹjẹ́ a ti dárí ẹ̀ṣẹ̀ jì ọ́ nírú àkókò bí èyí? Tó o bá ti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ gbà, mo fẹ́ kó mọ̀ wípé àkókò ní fún ọ láti sátọ̀ Jésù Kristi lọ. Báwo ló wá ṣe sátọ̀ lọ? Nípa títọ́ fún ibikíbi tó wù kó wà láàkiri àgbáńlá ayé. Ṣáà wà ní ìforíbalẹ̀ nínú rẹ̀. Dẹ̀ máa sọ fún pé gbogbo ẹ̀ṣẹ̀ báyìí tó ti dá, máa wo irú ẹ̀ṣẹ̀ tó wù kó jẹ́. Kò bá jẹ́ pé ó ti pààyàn, kò bá jẹ́ pé ó ti ṣẹ́yún, kò bá jẹ́ wípé ó ti jalè, kò bá jẹ́ wípé ó ti gbé wuri. Ohun tó wù kó jẹ́, ṣáà máa sọ fún. Ó sì ṣetán láti gbà ọ́. Bó bá ṣe sọ fún, gbìyànjú láti má ṣe dẹ́ṣẹ̀ náà mọ́. Dẹ̀ kó ẹ̀ṣẹ̀ náà sílẹ̀, yóò sì dára fún ọ. Oore-ọ̀fẹ́ àti wá láti bọ Ọlọ́run, Olúwa yóò sì fi fún ọ. Mo gbàdúrà fún ọ, ṣáà máa ṣàmì. Ọlọ́run tó lágbára, àwọn ènìyàn rere wọ́n ṣetán láti bọ rìn. Olúwa gbà wọ́n. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wọ́n. Oore-ọ̀fẹ́ àti wá láti rìn pẹ̀lú rẹ̀, láti ṣe ìfẹ́ rẹ̀, láti má ṣe dẹ́ṣẹ̀ mọ́, láti bọ rìn kálẹ̀. Olúwa gbé wọ̀ wọ́n. Tó ta gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé púpọ̀.